Mo kí wa nínú ilé aláyọ̀ yìí. Mo kí wa pé a kú òǹgbẹ. Ẹ̀mí wa ò rẹ́yìn òṣù. Orí burúkú, ó kéré, ó tóbi. Kò ní jẹ́ pèmí àti yín. Irí á wọlé wa. Ayọ̀ á wọlé wa. Ìbànújẹ́, kò ní fi lé wa ṣe bùgbé. Ẹkún, kò sé. Kò ní fi lé wa ṣe bùgbé. Wọ́n ní bọ́ bàtà ọ̀fọ̀. Sẹ́nà náà lé wa. Táburú bá ń lọ níwájú. Àníbà. Tó bá ń bọ̀ lẹ́yìn. Kò ní bá wa. Ẹ káàbọ̀ sórí ètò. Àsí ilewé àti gbọ̀n bàbá wa. Orúkọ mi ni Dr. Abiz Abolade. Ojú tí ẹ fi ń wò mí ojú náà ní fọ́. Ètí tí ẹ fi ń gbọ́ mi sínà nídi. Orogodo ayé ò nílò fún gbogbo ajó kọlù ní kọlù wá. Tí mo mú wá fún wa lónìí, mo mú iṣẹ́ ọṣẹ àánú wá. Àti mi àti yín, ara ànúgbà, tayà tọ̀mọ̀ tẹ̀bí tara. Olóore wa níbikíbi tó bá wà. Àbúrò ò ní ṣe. Olóore wa ìjàmbá ò mà ní ṣe. Ẹni tí ó ṣàánú mi, Ọlọ́run dákun, bá mi ṣàánú ẹ̀. Gbogbo ibi tí orí wa bá wà ní west ni, ní east ni, ní north ni, gbogbo ibikíbi tí ò bá wà, a wá wa rí. Nítorí wọ́n ti wá sọrí kí ẹsẹ̀ wa kó má ṣàì gbé wa débẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti subscribe. Ẹ̀yin tí ẹ fún mi lẹ́bùn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ ti subscribe, ẹ̀yin tí ẹ ń wò mí, ẹ dákun. Ẹ má wò mí lásán, ẹ bá mi subscribe. Bá mi subscribe torí pé ọkùnrin tó ń sun ara fọkùnrin àkọ́ṣe ni. Àwọn nǹkan tí mo ń jùlẹ̀ àwọn àṣírí yìí, ní táwọn bàbá wa jìyà fún ni. Mi wá fẹ́ káwa náà jìyà torí pé olóògùn tó lóògùn tí ò wá fi ran ọmọ làkejì lọ́wọ́ kì í ṣolóògùn. Àìsí ìjúbà àfàràsínúkú. Àìjúbà àfàràsínúkú. Ìbálẹ̀ bàbá mi gbàdàmọ́ sí ará mi dé. Akọ́láwọlé. Ìbáyín ni mo ṣe lónìí o. Gbogbo ẹ̀yin àgbààgbà tí àwọn olórí mẹ́rìndínlógún. Ìbáyín ni mo ṣe lónìí o. Ìbá èṣù lápá kan. Èṣù ní ṣe mí, kò ní ṣẹ̀yìn náà. À ní tẹnugbó bí ọ̀. Iṣẹ́ àná ni mo mú wá fún wa lónìí. Kẹlẹmọlọwá, ẹ̀ríkàlọwá ewé pẹ́pẹ́. Èkó sí lárọ́wọ́ tó mi ń bí, mi bá fi hàn yín. Ewé pẹ́pẹ́. Ewé ìjìnrìn. Pẹ́pẹ́ yẹn òjọ́ làájà. Ewé ìjìnrìn òjọ́ àti ewé ata àṣẹ̀ǹbáyé. Ata ìṣẹ̀ǹbáyé. Kíná pèlú ata àṣẹ̀ǹbáyé. Ata àjọsìn. Ewé ata àjọsìn. Ọ̀nà máa já òjọ́ kò gbọ́dọ̀ kanlẹ̀. Àti àgbàdo funfun. Àlébù díẹ̀ ó lè mọ́ kun ọwọ́. Á wà wábi tí ẹdìyẹ bá pọ̀ sí. Yálà àdìyà Greek ni. Àbádìyẹ ìbílẹ̀ kó láti jẹ adìyẹ tó jẹ́ pé tá bá da àgbàdo yẹn sílẹ̀ wọ́n máa ṣàjẹ. Tó bá ti wá dàgbàdo yẹn níwọ̀nba tá bá ti dà sílẹ̀ báyìí. À nílé àwọn adìyẹ yẹn o. Táwọn adìyẹ bá ṣe ń sá, àwa náà mọ̀ sá. A mọ̀ sá. Ìwọ̀nba tá bá rí sá ńbẹ̀. A wá kó sínú odó pẹ̀lú ewé ìjìnrìn, ewé pẹ́pẹ́ àti ewé àtàṣẹ̀ǹbáyé. Ẹ jẹ́ ká gùn pẹ̀lú ọṣẹ dúdú. Ṣá ti gùn. Ó ti kúnná. Ẹ má gbàgbé ewé ò gbọ́dọ̀ kanlẹ̀ o. Ewé mẹ́tẹ̀ẹ̀ta yìí kò gbọ́dọ̀ kanlẹ̀. Ewé àtàṣẹ̀ǹbáyé, ewé pẹ́pẹ́ àti ewé ìjìnrìn. Ṣá ti gùn. Ẹ ká kó sínú ike funfun. Inú ike funfun. Ibẹ̀ ni a máa kó ọṣẹ yìí sí. Láti wá kó sínú ike funfun, a wá wá ìyẹ̀rí òsùn. Ìyẹ̀rí òsùn. A wá pọ̀n sórí ọṣẹ yìí. A pọ̀n sórí, a kù sórí ẹ̀. A wá tẹ ifá èjì ògbè sínú ọṣẹ yìí, sórí ọṣẹ yìí. Láti tẹ̀ onígbólóhùn. Ẹ má bá mi kálọ̀. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Bá mi ṣíà program yìí. Bá mi like ẹ̀. Comment kan tí ò bá yin. Babaláwo lọ́ba jẹ́ ni. Pastor ni ẹni. Àfáà wòlíì. Ẹ̀yin ìyá àbíyè. Ẹ̀yin ìyá ọ̀sun. Ẹ̀yin ìyá mi pátápátápátá. Ẹ dákun kí iṣẹ́ lè jẹ fún yín. Bá mi ṣíà rẹ̀. Iṣẹ́ àánú ni. Ara ànúgbà.
àwọn kan wà nínú ilé tó ń nífẹ̀ẹ́ sí nǹkan yìí àbá tí wọn ò mọ bí wọn ṣe lè tó ti yẹyìn kí lè lè jẹ àǹfààní fún gbogbo wa kọ́ lọ má ṣe wá ní ẹjanú kànga ojú kan náà ló ti máa pòrí ọlọ́run kò ṣe wá ní transformer tọmọláyé mọ múná ń bẹ ìwo olóògùn tó wá ń di ògùn súnsúnsúnsún tó fún àwọn tó nífẹ̀ẹ́ sí àwọn tó wúlò fún àwọn èèyàn fún mọ ṣàdúrà fún ẹ n tó gbé mi wá ta nìyẹn mọ pé àdúrà yín agbalẹ̀ mi lórí gbólóhùn náà lélẹ̀ yìí ọláfẹ́mi 3 times ni o ọlájùmọ̀kẹ́ ọláfẹ́miwá lorúkọ tí a ń pè ata ọlájùmọ̀kẹ́ lorúkọ tí a ń pè wèjì ògbè ìyẹ̀rì òsùn kìí ṣe gí àìmọ́kù gbogbo ara yín ló mọ̀ pé wàtá òsùn ọ̀ tá má ti jí lọ́mọ wọn wàtá kiri ni gbogbo ayé ló mọ̀ pé wàtá òsùn ọ̀ tá má ti jí lọ́mọ wọn wàtá kiri ni obìnrin ló bá jí ló bá jata kó máa fi ọwọ́ rẹ wá mi ká ọkùnrin ló bá jí ló bá jata kó máa fi ọwọ́ rẹ wá mi ká pẹ́pẹ́ ló ní kí lè tèmi mọ́ pẹ́ ejìrìn ló ní kí lè tèmi mọ́ jìnà sí mi ọlátàtán òtajàtajà gbọ́npá orúkọ tí ìyájé jẹ́ ọlátàtán ọláràtán òtajàtajà gbọ́npá orúkọ tí ìyájé jẹ́ ojú adìẹ kì í mọ̀ kú lára àgbàdo kójú ọmọdé kó mọ̀ sí kú lára mi ká mọ̀ sàánù mi kójú àgbàlagbà kó mọ̀ sí kú lára mi ká mọ̀ sàánù mi àtọkùnrin àtobìnrin ẹ ṣíjú àánú wò mí kíní àánú gbà lọ́wọ́ ọmọdé kíní àánú gbà lọ́wọ́ àgbàlagbà àtọkùnrin àtobìnrin ẹ ṣíjú àánú wò mí ojú adìẹ kì í kú lára àgbàdo kójú ọmọdé mọ̀ sí kú lára mi kójú àgbàlagbà mọ̀ sí kú lára mi tó bá ṣe máa ṣe àdúrà yẹn nìyẹn tó bá ti wá ṣe báyẹn tán ẹ jẹ́ ká dé pa láti dé tó bá ti wá di ọjọ́ kẹta ẹ ká máa wí ọṣẹ yìí ní ojoojúmọ́ ní àárọ̀ ojoojúmọ́ iṣẹ́ tó dájú ni o gbogbo àwọn tí mò ń mú wà kò ń ṣe àròsọ o ẹ ti rí kò ń ṣe àròsọ n tá a kọ́lẹ̀ ni mo mọ sọ fún ẹ̀yìn èèyàn mi pé ẹ̀yin náà máa kọ́ sílẹ̀ torí òní kọ́ torí ọ̀la ni iṣẹ́ àánú mo mú wá fún wa lénìí ewé pẹ́pẹ́ òòjọ́ kò gbọ́dọ̀ kanlẹ̀ ewé ìjìnrìn òòjọ́ kò gbọ́dọ̀ kanlẹ̀ ewé atasẹ̀m̀báyé kò gbọ́dọ̀ kanlẹ̀ ọláfẹ́mi ọlájùmọ̀kẹ́ ọláfẹ́mi wọn lórúkọ tá à ń pè ata ọlájùmọ̀kẹ́ lórúkọ tá à ń pè wọ èjì ògbè ìyẹ̀rì òsùn kìí ṣe gí àìmọ́kù gbogbo ayé ló mọ̀ pé wàtá òsùn tá má ti jí lọ́wọ́ wá tá a kiri obìnrin ló bá jí ló bá jata kó mọ̀ fi ọwọ́ rẹ wá mi ká ọkùnrin ló bá jí ló bá jata kó mọ̀ fi ọwọ́ rẹ wá mi ká pẹ́pẹ́ ló ní kí lè tèmi mọ́ pẹ́ ejìn ló ní kí lè tèmi mọ́ jìnà sí mi ọlátàtán ọláràtán òtajàtajà gbọ́npá orúkọ tí ìyájé jẹ́ ojú adìẹ kì í kú lára àgbàdo ojú olówó ojú ọlọ́rọ̀ ojú ọmọdé ojú àgbàlagbà ká má ṣe kú lára mi ká máa nífẹ̀ẹ́ mi ni ká máa ta rere ńlá sí mi ni ibi tí n bá wà náà ni kò lè ní tí wọ́n máa bá mi gbogbo ọ̀rọ̀ tó bá wù wá pátápátá ẹ ti ká máa sọ sí àmọ́ 3 times ni máa pe ifá yìí o ọ̀fọ̀ yìí o mo ti pé 3 times ni wọ́n máa pè lọ o ẹ̀ẹ̀kan tí wọ́n ti pe 3 times náà ni máa pè o ọláfẹ́mi ọlájùmọ̀kẹ́ ọláfẹ́mi alùpùpù tá a pè ata ọlájùmọ̀kẹ́ alùpùpù tá a pè wọ ìjì ògbè o ti yin báyẹn bí o ṣe jẹ́ nìyẹn ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí bá mi ṣe àprogram yìí ẹ bá mi láìkẹ́ nǹkan tí ò bá yé yín ẹ bèrè ìbéèrè màá ṣe àlàyé lọ́pọ̀lọpọ̀ fún yín orúkọ mi ò yí padà orúkọ mi ọmọ yín àbúrò mi olólùfẹ́ yín orúkọ mi dr abdulrahman abolade digital fún gbogbo dínà ní fọ́
títí ẹ̀fin gbẹ́mi náà nìyí ológun ayé ò nílò fún gbogbo àjọ ilé o ó dìgbà kan náà.